Africa Content TV. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Ọ̀fà tẹ́ wà níbí lẹ́yìn. Mo sì tún kí àwọn ọmọ Ọ̀fà tó wà níbi tí wọn lè wá sóde lẹ́yìn. Torí mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ló ti fẹ́ wá kí nǹkan mi ò lọ dí wọn lọ́wọ́. Gbogbo bí sábà wà bó ti wọn. Inú mi máa dùn sí kílẹ̀ kan. Gbogbo mi táyé ọmọ Ọ̀fà bá wà, àwa iṣẹ́ díẹ̀ mọ ìlú mi tí wọ́n lè sọ́kọ̀ ọdún wọn. Ọ̀fà a máa jẹ́ kí wọ́n mọ̀ pé Ọ̀fà ni a sì ní nǹkan ṣe, a sì nífẹ̀ẹ́ ara wa. Kíní kan tí mo fẹ́ sọ fún gbogbo ọ̀rọ̀ tí àmọ́ mi ti sọ látàárọ̀, wọ́n ní pé ẹ dákun tòrọ̀ lọ, ẹ máa wálé nígbà tí ẹ ti pera yín lọ́mọ Ọ̀fà, àjàṣẹ́ ni bí ìkí sọ̀fà, ẹ máa wálé kódà bó ṣe kan lọ́dún. A ní ìjàkadì tá a máa ń ṣe lọ́dọọdún, bó ṣe yìnbọn ká ẹ máa wá. Ẹ má kọ wíìlì ilé ẹ̀kọ́ ọmọ Ọ̀fà ni mí, tí n bá kú ẹ má gbé mi lọ Ọ̀fà. Ọ̀fà yìí ṣe mọ́túárì, ẹ dákun ẹ máa wálé. Gbogbo ntágbára rẹ bá ká wá ṣe. Mi ò sọ pé dédé ǹjẹ́ ọgbọ́dọ̀ kọ́lé jẹ́rìn àbí ọgbọ́dọ̀ gbé irú ọkọ̀ ìmáàmù wá. Gbogbo tí Ọlọ́run bá pèsè fún ọ wálé. Mo sì ti mọ sọ fún ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ọ̀fà tí ń bá travel báyìí. Tó bá ní ta lọ bá lọ́fà, ọ̀lẹ́dẹ̀ kankan ọdún mi. Wá bá mi láàfin pé ọwá sọ́fà wá lọ́jọ́ méjì ni ọ̀sì lọ́rẹ̀. Ń gbọ́ ọ lálejò sílé yìí. Àjọ jókòó ọ jẹun. Ọmọ wálé pàtàkì ní kéèyàn mú ọwá ìlú rẹ̀. Kò sí bẹ́ẹ̀ ṣe lè lówó tó níbí tẹ́lẹ̀ fi lè yàgàn bí kẹ́ wá sí ìlú tó jẹ́ ìlú bàbá yín. Ẹ̀yin sì ní inú yín dùn tẹ́ ń pè láyé lọ́mọ Ọ̀fà. Ẹnì kan wá béèrè pé ó dọdún kìlú tó ti délé ọlọ́ọ̀dẹ́ lè rí. Ọ̀sẹ̀ ọmọ Ọ̀fà máa nìyẹn. Ẹ dákun ẹ máa gbìyànjú, ẹ máa wálé. Ọlọ́run ó mọ̀ fún iṣẹ́. Ọ̀nà àgbárí ṣe gbogbo yóò ní dí. Inú yóò mọ̀ dùn. Wúwá bí ìta wá bí ìléèlú. Ẹ mọ̀ sí rere. Ẹ mọ̀ sí dáadáa. Nígbà tí wọ́n wá pè mí pé ẹ ń ṣe Ọ̀fà dé, wọ́n ní mi ò délù rí, mi ò ló wá. Torí mi ò sí nílé ẹgbẹ́ èrè lọ́wọ́ pírẹsidẹ́ǹtì èmi ò fojú kojú. Pẹ̀lú wọn jẹ́ kí n mọ̀ pé ẹ pọ̀ ẹ sì fẹ́ràn ní. Ṣùgbọ́n ẹ pọ̀ náà ká máa wálé. Àfi kí n wá fẹ́ lọ́ra mi sọ fún yín pé a fẹ́ràn yín ẹ máa wá ilé. Gbogbo tí ò ní jẹ́ kẹ́ wálé Ọlọ́run ní jẹ́ kẹ́ rí. Àmín, àṣẹ, àṣẹ. Ṣé owó ọkọ̀ bí sí Ọ̀fà lẹ́wà ló ń wọ̀nyí? Gbogbo yín dé lójú tí mo rí. Ọlọ́run bá mi dúró tì. Ọlọ́run ló pẹ́ nìkọ̀ọ̀kan lọ́kùn. Ebi ò ló pẹ́ nìkọ̀ọ̀kan yìí. Ẹ dákun ní tọrọ lọ ẹ máa wálé. Gbogbo ọ̀rọ̀ yòókù tí ì bá sọ. Pírẹsidẹ́ǹtì òdìyẹ ti bá mi sọ. Ti tèmi ni pé ẹ máa wálé. Ìtúnú mi máa dùn tí n bá ń ti rìn.
Ọlọ́run ó dó ti gbogbo yín.